Few years back, a wonderful damsel was born from the family of Adeyemi called Ayomiposi. Every night of December it's your birthday. Happy birthday to you, Ayomiposi Adeyemi. Ǹlẹ́ o, Ayomiposi ọlọ́jọ́ ìbí òní, ó wọ́ ọbọ̀ ìdọ̀ lódúró ìwà fákìkọ̀ ó sì wá dání wáyé ló dá ọlárẹ̀wà ọ̀dọ́mọdébìnrin. Ó wá fojú ọdún kọ̀rọ̀ bàtàtà ọlọ́rẹ̀ lónìí. Òkò sì ní jáṣegbẹ̀yìn fọ́ ọ láṣẹ ìdùà wọn gbọ́ mi o. Wúrà ẹ ló kọ̀ sí mi lónìí o, Olúwabùkọ́lá mi ó ń pa ìdùnnú òun ti lé lọ́dún sí lónìí o, àwòjíìgì òun ògbó ọjọ́ ọ̀la Ayomiposi. Ó wá ní mo wí fún ọ pé òun ti mọ bẹ̀rẹ̀ ò sì ní mọ̀ òpin rẹ̀ láṣẹ ìdùà ó náà ló jẹ́ fún òun ayé ò sì ní fi ọ̀pá ọlẹ́kùn lágbára Olódùmarè. Ayomiposi o, mebí Òǹdó ni bàbá tó bí ọlọ́mọ, èrò tí rè lóòlù jọjájọ lọ torí Ayomiposi ọlọ́jọ́ ìbí òní. Ǹlẹ́ ọmọ Òǹdó ẹ̀gí ọmọ awórin tún irọ́ ejínigbé nìyí ẹ̀yin lọ́mọ ará ìlágbẹ̀dẹ ẹ̀yin lọ́mọ arẹ́rẹ́ jaja ògún jaja jàjàjájá Òǹdó bẹ́pẹ́yìn òní jaja mọ́ ọ̀jàjà lèmi wọn pè yí o. Ọjọ́ pọ̀ gbọ́dọ̀ jẹun ìran bẹ́ẹ̀ náà sì gbọ́dọ̀ wá gbogbo olè alágbẹ̀dẹ gan kì í tẹ́wọ́ gba owó ní bàbá tó bí yín lọ́mọ wá pé dàálẹ̀ kí n mọ̀ lọ. Ejínigbé ni yín ọmọ adọ́kọ lórí ìràwé kí yanrìn ó mọ́ dà sí oṣù ọ̀run gbẹ̀ngbẹ̀ àlè. Ìrèmùgún ọmọ rọ̀ níyè ìrèmùgún ló ti ń bọ̀ ló bá mọ́kọ́ dání èmi ò ní bá ọmú ṣùgbọ́n lọ́nà òkú. Ẹ̀wọ̀n Ayomiposi o, ọdún rẹ lẹ́kan sí lónìí orin ò ní déwọ̀ rẹ ò wá túbọ̀ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ò wá dàgbà nínú ọgbọ́n wá dàgbà nínú ìmọ̀ bẹ́ẹ̀ ni wá dàgbà nínú òye o. Àrídùnnú ló jẹ́ fòbí onídàrí bú ẹkùn lágbára èdùà àsìkò tó wá ṣọjọ́ òbí rẹ̀ yóò sọ àwọn òbí rẹ̀ sówó yóò sọ wọ́n sọ́lá yóò sọ wọ́n sí ìgbéga wọn sì ní rántí ọjọ́ òní sọkún lórí rẹ̀ ò láṣẹ èdùà. You are a ray of light to your parents and everyone. May God give you happiness all the days of your life. More calendar to destroy in sound health. Happy birthday to you once again.